àdé yìí náà bí lè ní ẹ sọ̀rọ̀ sókè dára sa ọ káwọn yẹn lè bá gbọ́ yín lé bàbá kí ni àwọn ìgbọ̀nyẹn àti màmá èrè tó sìn torí pé àdé yín bí lè ní. màmá ìlú ọ̀sìn ó jẹ́ pàtàkì kan fún mi àti wípé nígbà tí gbogbo èèyàn rò èkó tán ní àkókò tí ọmọ yẹn ṣe aláìsí so ẹ̀mí ọlọ́run ń sìn láti mọ̀ ọ́ fún mi láti jẹ́ ẹ̀mí àkọ́kọ́ sọ pé títí ẹ kọjú sí ọ̀nà ògbó àbẹ̀bẹ̀ kọ́ tí èmi ọlọ́run dẹ̀ sọ fún wọn kó wá jíṣẹ́ fún mi so ó jẹ́ kí èmi nífẹ̀ẹ́ sí i láti ìgbà yẹn àti di ọ̀rọ̀ ọ̀lẹ́ ní àkọ́kọ́ tó kọ́kọ́ wò pé ẹni yọ fún orí ọ̀fẹ́ tó gbogbo èèyàn ti rí pé bàbá yìí kì í ṣèyàn kan sí èèyàn ṣàánú èmi ọlọ́run kọ sí wọn báwo pé ẹni tí a lè sọ bẹ́ẹ̀ kò ní fẹ́ràn. bàbá ọdún 23 ọdún tẹ́lẹ̀ lè gbàgbé ni má ní gbàgbé ọdún ni inú láìfù ẹbí alọ́ba ṣé bẹ́ẹ̀ ló ṣe rí. ọdún tí mi ò lè gbàgbé ni bẹ̀tẹ̀ ọlọ́run ò ṣe tiẹ̀ ó máa fi àyè pẹ́lẹ̀ nígbà tí ayé bá sọ pé ó tán ọlọ́run á sọ pé ó kù nígbà tó bá sọ pé ó parí a ní mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní mo dúpẹ́ fọlọ́run àti pé èmi ti jẹ́wọ́ Jésù ní gbangba gbogbo ayé ti rí pé ọlọ́run ló gbẹ́kẹ̀lé tí ó dẹ̀ pé ń dójú tì. ìrìn àjò Mohbad níbo lè pàdé báyìí. ohun tí mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ nípa ẹ̀ báyìí tó pé ọ̀rọ̀ wà nílé ẹjọ́ ohun tí mo fẹ́ náà ni pé justice fún Mohbad gbogbo àwọn tí wọ́n bá wò ó ohun tó ṣẹlẹ̀ yẹn tí wọ́n sì wà nínú ẹ̀mí wọ́n rí pé ikú ọmọ yẹn ipa méjì ló pín sí ó mú gbogbo orílẹ̀-èdè omi owó àgbáyé gbogbo àgbáyé bẹ́ẹ̀ni so ẹjọ́ wà nínú ẹ̀mí ọlọ́run fẹ́ lò fún àwọn kankan fún ìgbédìde àwọn kan fún ìṣubú àwọn kan àwọn tó bá mọ̀ tọ́ tí wọn ò sọ tí wọ́n lè sápamọ́ sẹ́yìn rẹ kò sí bó ṣe lè gbó ṣe tó láyé wọ́n máa wálẹ̀. ṣáájú ikú ọmọ ìsà báwo ni kí ni àṣepọ̀ yẹn àti Wùnmí ẹni tí ṣe ìyàwó ẹ̀. mi ò fẹ́ sọ̀rọ̀ pọ̀ nípa sí ọjọ́ rẹ̀ pé wa. so àbá 2024 kí ni ká máa retí 2024 kí ni ká máa retí sà. láìpẹ́ láì jìnnà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọlọ́run tí ọlọ́run ní sí mi ẹ máa retí àwọn tuntun tí ọlọ́run tí ọwọ́ mi gbé jáde kì í ṣe mímọ̀ ṣe ṣùgbọ́n gẹ́gẹ́ bí o ti ọlọ́run fi sí mi lọ́kàn láti ṣe ṣùgbọ́n ó jẹ́ kàyéfì lójú àwọn ènìyàn pé ṣé ohun tó kàn rí bẹ́ẹ̀ ni ọlọ́run sọ pé kò dìde láti ṣe àtúnṣe àwọn nǹkan kan nínú àwọn orin yẹn mo sọ̀rọ̀ kan pé àsìkò ti tó bàbá wá ṣí mi níyè kí n lè mọ ìtàn kan o. àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. ẹ sà nǹkan tó ṣẹlẹ̀ sà ká tó máa lọ sà finally sà. mi ò ní lè dáhùn pẹ́tẹ́ púpọ̀.